alátìlẹyìn. Kò sọ́gbọ́n tó fẹ́ dá láyé tí ò bá dá fún ọ láyé, tí ò bá bíjó fún ọ láyé, tí ò bá dènà bìlà láyé, èèyàn kan ni ó jẹ́ alátìlẹyìn rẹ, èèyàn kan ni ó jẹ́ tí wàá fi ṣe àtẹ̀gùn, èèyàn náà ni ó ṣe fún ọ. Tí ó bá sì burú fún mi nílé ayé náà, èèyàn kan náà tún ni. Èèyàn kan náà ni ó máa gbẹ́ kòtò fún, èèyàn kan náà ni ó máa wá ṣubú, èèyàn kan náà ni ó máa wá bí tó ṣe bàjẹ́, èèyàn kan náà ni ó máa wá bí ó ṣe nípa nínú ayé. Kò sọ́gbọ́n tó fẹ́ dá láyé, ó ní nǹkan tá à ń pè ní èèyàn. Kí ló fi wá láǹfààní àti wá rí èèyàn tó ń wá? Òun náà nǹkan tá à ń pè ní ìwà. Ìwà òun ni ó mọ júwe bó ṣe rí, òun ni ó mọ júwe bó ṣe jẹ́, òun ni ó mọ sọ ẹni tó jẹ́. Kódà lẹ́yìn ikú rẹ, tó bá kú tán tó bá sílẹ̀ mọ́, iṣẹ́ ọwọ́ rẹ àtàwọn ìwà náà láfi mọ ìròyìn rẹ. Iṣẹ́ tó ṣe kalẹ̀ àti ìwà rẹ náà láfi máa ròyìn rẹ ní pé kí ni nínú nǹkan tá a fi gbọdọ̀ olùgbésí ayé, ìwà jẹ́ ó wà nínú number 4. Ìwà bí ẹ bá mọ ìwà wù, ìfà tó yẹ kó jẹ á jẹ́, nǹkan tí ò tọ́ sí á jẹ́, nǹkan tí ò kàn á jẹ́. A kọ́ fà ayé bí ẹ bá mọ ìwà wù. Ìwà wà lára nǹkan tẹ́ fi máa rin àwọn ìrìn àjò inú ayé. Ìgbìyànjú ń bẹ láàrin nǹkan tá fi máa rin ìrìn àjò inú ayé. Ọmọ ìyá mi, tó bá dá fún ẹ láyé, orí rẹ ni. Tó bá bíjó fún ọ láyé, orí rẹ ni. Tó bá bẹ̀rọ̀ fún ọ láyé, orí rẹ ni. Tó bá rí jẹ láyé, orí rẹ ni. Tó bá dẹnu abiyì láyé, orí rẹ ni. Orí tí wọ́n gbé sórí tí ń lànà rere kọ́, òun ni ẹ̀kan gbé sórí tí ń ṣì lọ́nà. Orí tí wọ́n kan gbé sórí tó ń bíjó fún ọ, tó ń báyọ̀ fún ọ, tó fi dẹni ọ̀ láwùjọ, orí òun kan náà lè kan gbé sáyé náà ló gbé sọ́rùn tí ò sì dáa fún un. Orí tí wọ́n kan gbé sọ́rùn